mo dé igbá ńlá bàbá gbọ́mi kọ̀ọ̀kan dé baálẹ̀ odò. bẹ́ẹ̀ bá rẹ́rìn iṣẹ́ gbóògèrè ni ọgbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lé orin tó wọlé orin lọ́mọ gbẹ́yìn kùlé mọ́mọ́ yí orin ewì tó wà. ọyẹ ẹja lọ ẹja rògbòmọ̀ṣọ́ ẹja rògbòmọ̀júgun. mo kí yín gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá èyí tó ń bẹ lé àtàwọn tó wà ní diaspora. ọmọ aláṣẹ náà lèmi jẹ́ àlàbá yín tí ò ní bèjì rí ó ní ẹ̀sìn kú kalẹ̀. ẹlẹgbẹ́ ẹja lọ ọyẹ ẹja rògbòmọ̀ṣọ́ ọyẹ ẹja lọ kí wọn. ilé ọmọ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété níbi wọ́n gbé jẹ kàbí ẹ̀kọ́ yangan. ẹ̀yin lọmọ Ògbómọ̀ṣọ́ àfọwọ́jà bí èso ọ̀dà. ìbò Ògbómọ̀ṣọ́ bá ṣe tí ó ṣe tán. ọlọ́gbọ́n àná àṣebéré ni bàbá ọmọ ajílété bárú wọn ṣe. kún òjà àjà kókó k'Ògbómọ̀ṣọ́ rí. ẹdẹnu oko ẹsìn mi. ògbó ló ń bá ẹja ò lọ́gbọ́n nú. òṣèbéré ni jagunjagun bá ọ ṣe. ògbó má bá ń jagun olówó ẹbọ lé. ajagunpadé olójó kẹrí lójú ogun. òkò fìjà fòjà kalẹ̀. ìyá àgbàlùkù tọ́lọ́gò roko. bàbá àgbàlùkù tálágò òṣòdò. òkò gbẹ̀gì ló sọnù lásùkú náà làdákẹ́ mọ́. lálẹ́ ń kún ọbẹ̀ létí egbére. ibi apẹ̀rẹ̀ sí lámàkè lókè apẹ̀rẹ̀. ibi apẹ̀lẹ́dẹ̀ sí lámàkè lókè ẹ̀dẹ̀. ibi abápa àgbò sí lámàkè lókè àgbò ńlẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ. ibi akọ̀rá sí lámàkè lókè ọ̀rá. igbó ló fi dúdú sojú òjòlá ló fi dúkú ṣe rọ̀gbọ̀rọ̀gbọ̀. bàbá ti jago títí ó fa kóró sọ́jà ajagun. ó kú òjà àjà kó kú kú wọn l'Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété rí. lálẹ́ ọkà ọmọ alátàmí ọ̀rà mi. ó ṣe kuru ó ṣe mọ́lẹ̀ láàkà. èbùrà ṣe láàkà kì í ṣe é kú. lálẹ́ ọkà ọmọ akéré wọnú erin lọ. torí bárò ni àmà àtọrọ aṣọ bárò ni àmà àtọrọ ẹ̀wù. lálẹ́ ọkà ọmọ akéré dògún. olúmọ̀ níyàn ọmọ àtẹjọrẹjọ. lálẹ́ ọkà ọmọ akéré digun. ṣé ń bọ́ lọ́rọ̀ ní Ṣàngó aládé. bẹ́rù bá ní ọmọ anítìẹ ìwọ̀fà wọn anítìẹ nílànà ọ̀tọ̀. ilé ọmọ Ògbómọ̀júgun ọmọ Ògòṣẹ́gi. Ògbómọ̀jọ́ kò lè ọkọ̀lẹ́. ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ kọ̀mẹ́lẹ́. ó tún kagbéraga nílùú bàbá tó bí ẹ lọ́mọ. ìbàrú níyàn ọmọ òjòlùgbèrè. ìbàrú níyàn ọmọ òjòlùjágbé. ìran àbàrúkú wọn láwọn ọbẹ̀ kún sun. bàbá ìbàrúkú wọn láwọn òmàwé gbà. ìbàrúkú mo bónílé bọ̀ bí yóò sùn. wa ní bó pẹ́ títí oorun agbónlé lọ. aṣọ ló pẹ́ ńlé bàbá yín bá dáwọ́ bóra. ọ̀tún ìbàrú ti mọ́fà péje òsì ìbàrú ti mọ́fà pẹ̀fà. àgèdègèdè àárín ìbàrú ti mọ́fà pẹ̀ndínlógún. ìbàrú abọ́fà lé wájú ìbàrú abọ́fà lé lẹ́yìn. ẹ̀ǹlẹ́ ọmọ abọ́fà rékété. ẹ̀ǹlẹ́ ọmọ sọdẹ bí ìyáhùn. lánìí ọkà ọmọ akérédìgun. olúmọ̀ níyàn ọmọ atẹjọrẹjọ. ńkọ́ lánìí ọkà ọmọ akérédìgun. àbẹ̀rẹ̀sọ̀gùn ọlọ́rọ̀ ni mògùn aládé. ẹrú bá ní ọmọ anítìẹ ìwọ̀fà anítìẹ lọ́nà ọ̀tún. ẹ kárẹ́lé àbẹ̀rẹ̀sọ̀gùn bàbá yìí ti ń kọ́ká wọlé ní rẹ̀bùtù. torọ́ kátẹ́ rí kò bímọ ní jùkújùkẹ́. gbọ̀rọ̀gbọ̀ ni wọ́n ń bímọ tiwọn. olúmọ̀ níyàn ọmọ gígùn ejò. ṣé ń bẹ́yìn lọ́mọ gbálẹ̀ àpà. ọmọ mi ò ní kẹ́ni mọ̀mọ́ gbára wé. kọ́ka ńlá ó lè mọ́ rí bí yan. ta ló wá sọ pójòlá ò nílé. ta ló lágbára gúdú omi agbada. ta ló níràwé ta ló lẹ́sẹ̀ okò. yan mi lólu ọmọ ajíjẹ kàkà tó mú kọ́ yan gan. Ògbómọ̀ṣọ́ kò lè ọkọ̀lẹ́. ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ kọ̀mẹ́lẹ́. ó tún ka gbéraga nílùú bàbá tó bí yín lọ́mọ. ọmọ aláṣẹ ló ń kì í délédélé ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. àlàbá yín tí ò ní bèjì rí. ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.